mo fẹ́ràn tí o ní gbọ́ tí o kò gbà ní mo máa ń rẹ̀yìn náà lórí YouTube gbogbo ibi tí bàbá wa ní bá ti lọ máa rẹ̀yìn ní kúrò gbà èyí náà pẹ́ fún wa o. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa àti bàbá wa tó wà lórí ìjókòó lélẹ̀ mo lè tún kọ ẹ̀yin tí wọ́n pè tẹ̀lẹ̀ jẹ́mọ́ inú mi dùn gidi gan láti wá síbí torí látìgbà tí kábíyèsí wa ti gba ọ̀pá àṣẹ òní mo ti sọ fún ọ wípé tó bá ti di coronation tó mo ti mix ti ilé ìtọ́ funfun ọlọ́pàá àṣẹ òní tó bá ti di coronation kọ́ jẹ́ kí n mọ̀ máa dé ní báyìí. Wọ́n gbàdúrà pé kí ìjọba Nàìjíríà kọ́ sí ọ̀nà fún àwa tá a wà ní òkè òkun láti lè wá sí ibi báyìí. A lè dúpẹ́ pé ọlọ́run ọba tó máa ń ṣe dáadáa ó wá sí àsìkò tó dáa báyìí torí àsìkò tí bàbá wa tí wọ́n ń ṣe ọjọ́ ìbí wọn ni. Nítorí náà mo dúpẹ́ fọlọ́run mo dẹ̀ dúpẹ́ fún gbogbo ẹ̀yìn tẹ̀ wá ń bí mo tún bá kábíyèsí náà dúpẹ́ wípé ọjọ́ ìbí ó sojú wọn wípé ọjọ́ ìbí ó lè jẹ́ ọjọ́ tó le díẹ̀ fún àwọn ìyá ṣùgbọ́n ọjọ́ ìdùnnú ló jẹ́ fọmọ torí ìdẹ̀báwọ̀ pé nígbà tí òbí bá ti bí ọmọ ṣẹ̀mọ̀ pé inú ìnira náà fi máa ń bímọ ṣùgbọ́n tí ọmọ yẹn bá ti dàgbà tán á wá mú ọjọ́ yẹn áyàn láyò láti máa fi dúpẹ́ ọjọ́ ọpẹ́ náà ni so kábíyèsí ọlọ́run tó wá sọ yín di àsìkò tẹ́ wà tí ẹ ní àlàáfíà ọlọ́run tó máa sọ yín jù bẹ́ẹ̀ lọ ẹ pẹ́ lórí ìtẹ́ bàbá yín lágbà ọlọ́run gbogbo gbàdámọ́ wá sí ìgbàdá bàbá yín celebrate lóko ọlọ́run lójú ní àsìkò tẹ́yìn dé tẹ́ ti di alárò ọ̀fìn lára ìpẹ́ báyìí àsìkò náà á rojú gbogbo ara ìlú yìí pátápátá gbogbo apáta ẹ̀rọ aṣoríire gbogbo ẹ̀yìn tẹ́ ń gbàdúrà pé kọ́mọ yín náà lọ sílùú òyìnbó gbogbo wọn náà máa dé ìlú òyìnbó wọ́n lè máa fi ṣe dáadáa fún yín lágbára ọlọ́run ọba. Èmi fẹ́ràn àṣà Yorùbá àti èdè Yorùbá èdè Yorùbá àti àṣà Yorùbá ni mo fẹ́ fi ṣe ilé mo fẹ́ máa kọ́kọ́ fi ara mi hàn orúkọ mi ni ọ̀túnba ọmọọba náà nílé láti ìbàdàn tẹ̀yìnsádé ní ìṣọ̀bà lójú from láti Maryland United States mo jẹ́ aláṣẹ iléeṣẹ́ Glory International Incorporation ní America mo dẹ̀ jẹ́ real estate investor so kábíyèsí èmi ò fẹ́ pè wọ́n lọ́rẹ́ mi wọ́n lè jọ́ rẹ̀ mi ṣùgbọ́n wọ́n ti di bàbá mi báyìí so mo fẹ́ fi àsìkò báyìí láti fi nǹkan tí a gbé wáyìí láti fi ta kábíyèsí lọ́rẹ́ yìí and ẹni tí ó ṣiṣẹ́ yìí kò lẹ́ni tó dúró yìí orúkọ tí wọ́n jẹ́ professor Lukman Sowumi àwọn ni aláṣẹ àti olórí ilé iṣẹ́ Asiatec Arts and Technology Institution ẹjọ́ ẹ bá kọ́kọ́ fi hàn kábíyèsí náà so tí kábíyèsí bá wá láìjẹ́ wọ́n á dẹ̀ tún ṣàlàyé fún wa irú nǹkan tó ń gbé wáyé láti ẹ̀dọ́ fún bàbá wáyé kí ló jẹ́ significance kí ló yàtọ̀ tó jẹ́ ìwé tó yàtọ̀ nínú gbogbo art tán ti ṣe láyé wọ́n á ṣàlàyé fún wa fún bẹ́ẹ̀ nítorí náà máa fi àsìkò báyìí láti fún ọ̀jọ̀gbọ́n wa professor Sowumi ní ẹ̀rọ báyìí ẹ̀rọ àti sọ̀rọ̀ tán ṣàlàyé fún àpọ̀rọ̀ ní art ní kán tó fi hàn àwọn èèyàn ẹ ṣeun. Kábíyèsí o, Your Majesty, Your Royal Highness. My name is Professor Lukman Okoyemi Sowumi, the Director of Studies of the Academy for Innovative Arts and Technology. Níbi tí Alhaji Wasa Alabi Pasuma ti ń ṣe scholarship fáwọn èèyàn lọ́dọọdún. Our art company was instructed to make a unique portrait for you, sir. And this is the seventh one we have made so far, sir. This is the seventh one we have made, sir. The first one was for Ashiwaju Bola Ahmed Tinubu. Second one for Chief Olusegun Obasanjo. Third one was for Alaafin of Oyo. The fourth one for
Olubadan of Ibadan. And we have it like that. And this is the seventh one which we have made for you, sir. It is called Unique Portrait Painting, sir. I am very, very glad to inform you about some of the materials used here. As you can see, this is real clothing material, sir. The inner one is made of sand, sir. And surprisingly, sir, that's the wristwatch on your hand here and this one, they are all working correctly, sir. Working wristwatch. Working wristwatch, sir. Very, very correct, sir. Very, very correct, sir. That is, please check your time, sir. Very, very correct, sir. We are very happy to present it here as we've been presenting to other dignitaries like this, sir. And it is called Unique Portrait Painting. To the audience. To the audience. It is called Unique Portrait Painting. Unique Portrait Painting. Made by ASIATEC, the Academy for Innovative Art and Technology, established by Wasi Olabi Pasuma. Yeah, I'm not here for the producer.